hallelujah. Ọlọ́run á gbé ọ̀gá torí pé ẹ dára sí wa. A yìn lógo nítorí pé ẹ̀yin lọ́lọ́run. A sọ wípé ẹ ṣé ayérayé lórúkọ Jésù, ẹ gba ọpẹ́ wa. Olúwa Ọlọ́run bàbá Jésù, a mọ rírì oore yín fọ́kan òjọ̀kan tẹ́ ń ṣe nínú ayé wa. Torí pé a jẹ́ alààyè ènìyàn, la fi ní ìmọ̀lára ojú ọjọ́, a ní ìmọ̀lára àkókò àti ìgbà. Torí pé a jẹ́ alààyè ènìyàn, a mọ bébi ṣe ń pani, a mọ bóǹgbẹ ṣe ń gbé èèyàn, a mọ bí ooru ṣe mú tàbí bí afẹ́fẹ́ ṣe fẹ́, a mọ bí ojú ọjọ́ ṣe ń kọjá lọ. Torí pé a jẹ́ alààyè ènìyàn, ẹnikẹ́ni tó bá ti dòkú ò lè mọ nǹkan kan nípa èyí mọ́. Ọlọ́run tó mú wa wà láàyè, a gbé ọ̀gá lórúkọ Jésù, ẹ gba ọpẹ́ wa. Ní ti ẹ̀ṣẹ̀ wa gbogbo, àánú la béèrè fún o. Ọlọ́run ẹ̀mí mímọ́, ìwọ tó mọ rántí àánú lásìkò tó ń bínú, lórúkọ Jésù ẹ dáríjìn wá. Bíbélì sáà sọ wípé ní ìṣẹ́jú kan ní ìbínú rẹ̀ pẹ́, ó ní ojú rere rẹ̀ ní ìyè gbé wà. Ọlọ́run àánú aláàánú jùlọ, ẹ dáríjìn wá o. Ògo ni forúkọ rẹ Ọlọ́run. Ní ìṣẹ́jú kékeré yìí, ẹ̀mí mímọ́ jẹ́ a rí ọ, sọ̀kalẹ̀ sáàrin wa, wá dá sí ọ̀rọ̀ yìí, ẹ wá yà wá lẹ́nu, a ó sì yin orúkọ rẹ. Ògo ni forúkọ ńlá Ọlọ́run. Ìwọ tó ń gbọ́ mi tó tún ń wo fọ́nrán yìí, lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́, ní ìṣẹ́jú kékeré dájọ́ ń lò papọ̀ tó fi ń wo àwòrán yìí lọ́wọ́lọ́wọ́, lórúkọ Jésù ọ̀nà àbáyọ ńlá kàn ọ́. Bẹ́ẹ̀ ni ogun ayé rẹ̀ ń ṣẹ́, bẹ́ẹ̀ ni òmìnira ń dé, àní ìdè rẹ̀ já, àlọ́ orí ojútùú sí ayé rẹ̀, orí ojútùú sí ọ̀nà àbáyọ rẹ̀, orí ojútùú sí ọ̀nà ìrìnàjò ayé rẹ̀. Ìdílé rẹ̀ gba àtúnṣe, ọkàn rẹ̀ yóò sì balẹ̀, àfojúsùn rẹ̀ yóò wá sí ìmúṣẹ, ìrètí rẹ̀ ò ní já ọ kulẹ̀, bẹ́ẹ̀ ni àlá rẹ̀ yóò ṣẹ. Olùtumọ̀ àlá rẹ̀ ń kọ́, lórúkọ Jésù ẹ̀mí mímọ́ pè é wá. Ọlọ́run wá jáde, Ọlọ́run wá jáde, Ọlọ́run wá jáde. Olùtumọ̀ àlá rẹ̀ ń kọ́, ẹni tí ó túmọ̀ ìran rẹ, ẹni tí ó sọ àfojúsùn rẹ, ẹni tí ó mú èrò rẹ ṣẹ, ẹni tí ó mú àlá tó láṣẹ, ẹni tí ó fún ní túmọ̀. Lórúkọ Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, a pè é wá fún ọ. Ó yẹ lọ pàdé ara yín, àwòrán rẹ níwájú olùrànlọ́wọ́ rẹ, ẹ̀mí mímọ́ yá kó gbé lọ síbẹ̀, níwájú ẹni tí ó ṣe ọ lóore, tí ó ṣe ọ láàánú, níwájú ẹni tí ire àtẹ̀tọ́ rẹ wà, àní níwájú ẹni tá a fi ọ̀rọ̀ ayé rẹ rán, àní níwájú ẹni tó mọ ojútùú, àní níwájú wòlíì tá a fi àṣẹ ojútùú ayé rẹ lé lọ́wọ́. Lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́, ó yá a fi àwòrán rẹ hàn án, ọ̀nà àbáyọ ńlá kàn ọ́, ó sì rí Ọlọ́run. Bẹ́ẹ̀ ni yóò ṣe rí o. Ọlọ́run ògo ni forúkọ yín. Ká tó tẹ̀síwájú, mo fẹ́ ká jọ yẹ ẹsẹ̀ Bíbélì yìí wò. Bẹ́ẹ̀ ni, mo fẹ́ ká jọ yẹ ẹsẹ̀ Bíbélì yìí wò. Jájọ wò ó nínú ìwé Jeremáyà orí 23 ẹsẹ̀ 22. Jeremáyà chapter 23 verse 28. Ó sọ ọ̀rọ̀ kan níbẹ̀. Ó ní wòlíì náà tí ó láàlá jẹ́ kí ó rọ, àní ẹni tí ó ní ọ̀rọ̀ mi jẹ́ kí ó fi òdodo sọ. Wòlíì náà tí ó láàlá. Fashion Bible mi sọ wípé ẹni tí ó láàlá jẹ́ kí ó rọ. Ìwọ náà ní àlá kan, bẹ́ẹ̀ ni o ní àlá kan tó gbọdọ̀ wá sí ìmúṣẹ, o ní àlá kan tó gbọdọ̀ ṣiṣẹ́ tọ̀, o ní àlá kan, àlá tí ó gbé ọ débi gíga, àlá tí ó pè ọ wá sí ìrètí, àlá tí ó mú ìyàtọ̀ àti ìyípadà bá ayé rẹ. O ní àlá kan, Olùtumọ̀ ló tí ì rí. Bẹ́ẹ̀ ni, Olùtumọ̀ ló tí ì rí. Ló jẹ́ kí àlá rẹ ó dàbí àlá ajá tó máa ń parẹ́ májá nínú. Ló jẹ́ kí àlá rẹ ó dàbí àlá pẹ́pẹ́yẹ tí kò rẹ́ni rántí ẹ̀ fún. O ní olùtumọ̀ kan, o ní olùtumọ̀ kan. Ìwọ ló kíyèsí, ìwọ ló mọ̀ ọ́. Bóyá wọ́n dẹ̀ ti sọ fún ọ rí, ṣùgbọ́n tó gbà á gbọ́ tàbí tó wá. Bóyá ẹnìkan ti bá ọ sọ nípa rẹ̀ rí, ṣùgbọ́n tí o rí bí ẹni wípé ohun tí wọ́n ń sọ kọ́ ló kàn, náà sì ló kàn. Bẹ́ẹ̀ ni, òun náà ló kàn. Daniel sọ wípé Ọlọ́run ló ní ìtumọ̀ àlá. Nígbà tí ọba Belseseri, Nebukadnesari bàbá Belseseri tó láàlá, kò rántí àlá tó lámọ́ débi pé yóò rántí ìtumọ̀ rẹ̀. Ó lóun ó pa gbogbo àwọn alálùpàídà, àwọn babaláwo àtàwọn amòye kádíà, ó lóun ó pa gbogbo wọn run tí wọn bá lè sọ àlá tó ńlá fún un. Ṣùgbọ́n Daniel sọ fún un, ó ní ti Ọlọ́run ní àlá
tí Ọlọ́run sì ní ìtumọ̀ rẹ̀. Bẹ́ẹ̀ ni àlá tiẹ̀ náà tó lá tí Ọlọ́run ní ìtumọ̀ rẹ̀, tí Ọlọ́run sì ní ìmúṣẹ rẹ̀. Ìgbà tí Belseseri ọmọ Nebukadnesari náà rí ọwọ́ tó ń kọ̀wé lára ògiri, ó jẹ́ àdìtú fún un. Ìyá rẹ̀ sọ fún un wípé ọkùnrin kan bẹ nínú ìjọba rẹ̀ tó ní òye àti ìtumọ̀ àlá, tó sì ní ẹ̀mí Ọlọ́run tí tayọ lára rẹ̀, kí wọ́n lọ pè wá. Ó sì sọ ìtumọ̀ àṣírí tó wà nínú ọwọ́ tó ń kọ̀wé lára ògiri fún un. Bẹ́ẹ̀ ni nípa Ọlọ́run, Dáníẹ́lì jẹ́ òye wípé tí Ọlọ́run ní ìtumọ̀ àlá. Jósẹ́fù sọ bákan náà fún Fáráò, ó ní tí Ọlọ́run ní ìtumọ̀. Èmi náà ń sọ fún wọn náà lónìí, tí Ọlọ́run ó ní ìtumọ̀ àlá, ó ní òsì olùtumọ̀ àlá. Bẹ́ẹ̀ ni Jésù tó wá jẹ́ olùtumọ̀ àlá ni wọ́n sọ ọ̀rọ̀ rẹ̀ fún ọ tó kà kún yìí. Jésù tó jẹ́ olùtumọ̀ àlá, tí ó fún àlá rẹ ní ìtumọ̀, òun ni wọ́n ń sọ̀rọ̀ rẹ̀ fún, òun ni wọ́n ń fi lọ̀ ọ́ tó kọ̀yìn sí, tó kọ etí àìgbọràn sí yìí. Ìbádá kó gba Jésù lónìí kí àlá rẹ ó lè nítumọ̀. Bẹ́ẹ̀ ni kí olùtumọ̀ àlá rẹ ó lè wá, kí olùtumọ̀ ìran rẹ ó lè wá, kí àlá àti ìran rẹ kó lè ní ìtumọ̀, ká lè wá ọ̀nà àbáyọ sí i. Àlá tó láyà láti gbé ní sókè ni, ṣùgbọ́n torí pé ó mọ̀ túmọ̀ rẹ̀, ṣùgbọ́n torí pé àlá yẹn ò ní olùtumọ̀. Bẹ́ẹ̀ ni olùtumọ̀ mi ò wá, ìrànlọ́wọ́ ni ó fi tú àlá rẹ̀. Bẹ́ẹ̀ ni olùtumọ̀ mi ò wá, owó ni ó fi túmọ̀ àlá rẹ̀. Olùtumọ̀ mi ò wá, ntọ́ rí lójú àlá tó ń wá ọ̀nà àbáyọ sí i, òun gangan ló ń mọ̀, nítorí pé ẹlẹ́dàá rẹ ló rán wá láti mú àlá rẹ ṣẹ, láti fún àlá rẹ ní ìtumọ̀. Abọ́lọ́run sọ̀rọ̀ lónìí. Bẹ́ẹ̀ ni dá ọkàn rẹ padà síwájú rẹ̀, ṣàlàyé àlá rẹ fún un, yóò sì wá olùtumọ̀ sí i. Nígbà náà ni ayé rẹ ó wá mú ògo jáde. Nígbà náà ni títóbi agbára rẹ yóò wá fọhùn nínú ayé rẹ. Nígbà náà ni gbogbo ènìyàn tó yọ ọ́ ká wá mọ̀ pé ní tòótọ́ ló ní Ọlọ́run. Bẹ́ẹ̀ ni padà síwájú rẹ̀, padà síwájú rẹ̀, jẹ́wọ́ gbogbo ìrìn àjò rẹ fún un, sọ ìrìn àjò ayé rẹ fún un, hand over everything lé lọ́wọ́, kó gbogbo ọ̀rọ̀ rẹ lé lọ́wọ́, sọ àlá rẹ fún un, yóò bọ̀ pé olùtumọ̀ wá. Nígbà náà ni àlá rẹ yóò wá nítumọ̀. Nígbà náà ni ìran rẹ yóò sì wá ṣẹ. Èyí tó jẹ́ àlá ibi yóò mú kúrò, èyí tó jẹ́ àlá ire yóò fẹsẹ̀ rẹ̀ múlẹ̀. Gba tí mo sọ fún ọ lónìí pé àwa ti dán wò, bẹ́ẹ̀ ni ó rí. Jóòbù sọ pé gbà á gbọ́ fún ire ara rẹ ni. Lórúkọ Jésù yóò sì dára fún ọ. Jẹ́ a jọ gbàdúrà. Lórúkọ Ọlọ́run Bàbá, Ọmọ àtẹ̀mí mímọ́ ni mo gbàdúrà. Ìránṣẹ́ tó ń gbọ́ mi tó sì ń wò mí yìí, lórúkọ Jésù, agbára tó dúró tì ọ́ wípé òun ò ní jẹ́ kí ìran rẹ ó ṣẹ, lórúkọ Jésù Ọlọ́run gbé mi lónìí. Mo sọ lórúkọ Bàbá, tọmọ tẹ̀mí mímọ́, ègún ìdílé ni tàbí èpè ìran, tàbí ogun ilé bàbá tàbí ti ilé ìyá tó mú kó o mọ̀ ṣe rere lójú àlá ṣùgbọ́n kó o mọ̀ ṣe já sójú ayé, lórúkọ Jésù ègún náà parẹ́ lónìí. Lórúkọ Jésù ogun náà ṣẹ́ lónìí. Ogun ni tàbí ègún nílé ìyá tàbí ti ilé bàbá tó ní kẹ́ ẹ máa fetí gbọ́re nínú ìran yín ṣùgbọ́n kó má wá sí ìmúṣẹ, lórúkọ Bàbá, tọmọ tẹ̀mí mímọ́, ogun yẹn ṣẹ́ àṣẹ wọlẹ̀ lónìí. O ò rí ogun náà mọ́. Alágbára ogun nínú ìdílé tá a ti bí ọ tó ní kó o máa fetí gbọ́re, kó o máa wò lọ́ọ̀kan ṣùgbọ́n kọ́wọ́ rẹ̀ ó máa tó, lórúkọ Jésù Kristi ti Násárẹ́tì, àṣẹ ogun náà láṣẹ wọlẹ̀. Ogun kan ní ń bẹ nínú ìran yín tó ní kẹ́ ẹ máa ra tòkunbọ̀ ṣùgbọ́n ẹ̀ ní ra tuntun. Àga tí ń bẹ nínú ilé rẹ tòkunbọ̀ ni, kódà aṣọ tó ń wọ̀ tó fi jẹ́ dórí àwọ̀ tẹ́lẹ̀ rẹ tòkunbọ̀ ni. Wọ́n tó ń fi mọ́tò tòkunbọ̀ lọ́ọ̀ ní rárá pé ìjọ ti ń lò ní mọ́ ń dínwó. Agbára tó lọ́ọ̀ ní lo tuntun, agbára tó lọ́ọ̀ ní ṣe rere, agbára tó ní tiẹ̀ ò ní yàtọ̀ láàrin àwọn ọmọ ìyá rẹ, lórúkọ Jésù Ọlọ́run borí agbára náà. Ọlọ́run ṣẹ́ ogun náà fún ọ. Ẹ̀jẹ̀ Jésù wẹ ègún yìí kúrò. Ẹ̀jẹ̀ Jésù fọ́ èpè yìí túútú. Ẹ̀jẹ̀ Jésù ṣe ìtúsílẹ̀ rẹ. Ẹ̀jẹ̀ Jésù ṣe ìràpadà rẹ. Ẹ̀jẹ̀ Jésù ṣe ìdáláre rẹ. O sì rí àánú gbà. Àánú kó ṣí ilẹ̀kùn ńlá fún ọ lónìí, lórúkọ Jésù. Láàrin ọmọ ìyá, láàrin ọmọ bàbá, àánú ṣe tiẹ̀ yàtọ̀ láàrin wọn. Lórúkọ Jésù ọ̀nì kú sórí ọ̀rọ̀ yìí. Lórúkọ Jésù ọ̀nì kú láì mú ìránṣẹ́. Lórúkọ Jésù ọ̀nì kú láì mú àláṣẹ. Lórúkọ Jésù ọ̀nì kú láì dé ìkóríta ògo. Lórúkọ Jésù ọ̀nì kú láì ní àlùyọ. Gbọ́ lórúkọ Bàbá, tọmọ tẹ̀mí mímọ́, ìdílé yẹn ò ní dàrú. Lórúkọ Jésù ọmọ yẹn ò ní kú. O ò ní falẹ̀ ságàn. O ò ní farúgbó ságàn. O ò ní dàbí kú àgbà.
àánú yóò sì sọ̀rọ̀ nípa tiẹ̀. Ọlọ́run yóò ṣí ilẹ̀kùn yìí lórúkọ Jésù. Ọwọ́ Ọlọ́run ó fà ọ́ lọ síbi gíga. A rántí rẹ fún rere, a sì ṣíwé ìṣe rere kàn ọ́. Ògo Ọlọ́run yóò sì fọhùn láyé rẹ. Mo sọ lórúkọ Ọlọ́run Bàbá, Ọmọ àtẹ̀mí mímọ́, lẹ́yìn ìgbà tó wo fídíò yìí tán tó sì gbàdúrà tó fayé rẹ fún Jésù, ìdìde rẹ àti ìjáde lọ rẹ lórúkọ Jésù yá lọ kó sọ́wọ́ olóore. Lórúkọ Bàbá tọmọ tẹ̀mí mímọ́ lọ bá láàánú pàdé. Lórúkọ Jésù ra kan sí ọ lóore, kan sì sí ọ láàánú. Ìpín rẹ ò ní dẹ̀tì, orí rẹ ò sì ní burú. Yóò dára fún ọ. Ògo ni forúkọ ńlá Ọlọ́run. Àtọmọ, àtaya, àtọkọ, gbogbo ọkàn tó so mọ́ ọ tí wọ́n sì ń yọ́nú sí ọ, gbogbo ọkàn tó so mọ́ ọ tí wọ́n sì ń fẹ́ ọ fún rere, lórúkọ Jésù gbogbo yín ẹ̀ ó sì máa rí rere. Ọkàn rẹ yóò balẹ̀, ilé rẹ ò ní dàrú o, iṣẹ́ rẹ ò ní bàjẹ́ o, ojú ò sì ní tì ọ́. Bẹ́ẹ̀ ni yóò ṣe rí. Ògo Ọlọ́run yóò fọhùn lára rẹ. Ògo ni forúkọ ńlá Ọlọ́run. Ní orúkọ Jésù Kristi la gba àdúrà. Àmín. God bless you.